Ayomide ṣọkọ Adetoun. Ìfẹ́ wọn ti pọ́n Yorùbá. Tí ìdùnnú wọn sì ṣe tó lórí wọn. Mọ́mí mọ̀ ọ́ ṣe pàtàkì lóòótọ́. Ká sì kẹ́bi kárajọ. Ara dùn ìgbéyàwó ni. Let's lay a foundation of prayers. Pé ilé yìí ò ní dàwó, ìyàwó ò ní dọmọtọ́ nítorí ọkọ ò ní kú mọ́ lórí. Ọkọ náà ò ní dọmọtọ́ nítorí ìyàwó ò ní kú mọ́ lórí. Man, I need to see you every day. We gotta stay in touch. And right now, muti ball or no, whether you like or not. Dada tí mọ́mí ẹ bá mi náwó sí wọn, kẹ́ bá mi gbàdúrà fún ọ. Ẹ bá mi gbàdúrà fún ọ. Níwájú dada tí mọ́mí òun bẹ̀bẹ̀ fẹ́lẹ́ ni òní bẹ̀bẹ̀ dá padà. Ẹrù tàbí amọ̀ kì í tú òní gbé wá ká wa mọ́lé. Look at your husband and say husband for life. Husband for life. Ó gbéyàwó lẹ́ni kó má tún gbéyàwó ṣe. If you follow Muti, you sing it for setting. This song is a banger. Jump with it. For me, let me go love it.